Yorùbá tí kò fẹ́ ká gbòmìnira Odùduwà nation tá ń fẹ́ ṣé yóò ṣeé ṣe ni. Ta lọ̀tá Yorùbá tí kò jẹ́ ká gbòmìnira Odùduwà nation tá ń fẹ́ ṣé yóò ṣeé ṣe ni. Ọ̀tá kankan ò sí lóde inú ilé wa lọ́tá wa o kí la fẹ́ rí gbà nínú restructuring kan pariwo. Ta lọ̀tá Yorùbá tí kò jẹ́ ká gbòmìnira Odùduwà nation tá ń fẹ́ ṣé yóò ṣe é ṣe. Tìjọ́tayọ̀ ní ṣèdè ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́ Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ mú kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi pa kú ọdún Kérésìmesì àsìkò ìmúra ọdún tuntun.